أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́hun, ọpẹ́ tí ò ní lópin, ọpẹ́ tí ó kan gbogbo àwọn oore t'Ọlọ́hun ṣe fún wa, ọpẹ́ tí ó tún kan gbogbo àwọn oore míì tá tún bẹ lọ́hùn kó ṣe fún wa tí yóò dé padà ṣe pẹ̀lú ògo Ọlọ́hun. Àwa tọrọ k'Ọlọ́hun bá akẹ́kọ̀ọ́ bá gẹ Ànábì Muhammad, àtọrọ kó bá akẹ́ gbogbo àwọn Ànábì Ọlọ́hun àtàwọn ẹni rere, àwọn àfáà, àwọn òbí wa àti gbogbo ẹni tó yẹ ká ṣàdúà fún nínú kẹ́ ìgẹ́ Ọlọ́hun ọba àfiránṣẹ́ sí gbogbo wọn. Jímọ̀ tẹni Ọlọ́hun já sọpọ̀ rẹ̀ láyé nínú Islam àti iman. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ tiwa nítorí Ọlọ́hun. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Orúkọ Ọlọ́hun ọba la mú wá fúnra wa lénìí gẹ́gẹ́ bí àṣà wa. Ní òrèkóòrè a máa mú orúkọ Ọlọ́hun ọba ìkan nínú ẹ̀ á tún máa fi bomi iman ìsira wa lọ́kàn. Bàbá tí mọ Ọlọ́hun ọba sí láṣẹ mọ̀ súnmọ́ sí, bàbá mọ̀ a lè rí súnmọ́, bàbá mọ̀ a lè rí ìsìn, ó lè jẹ́ ní tí ó bí nínú gẹ̀ láti mọ̀ fi wáyọ̀nú ẹ̀. Àmọ́ nígbà tá a bá ti mọ̀ látara àwọn orúkọ tí ń jẹ́, ó kọ̀ rẹ̀ dẹ́pọ̀, kò tí ẹ̀ níye àmọ́ iye ẹ̀, àwọ̀ ọmọ iye ẹ̀. Ìbẹ̀ǹbẹ̀ tí ó wà ní gbangba sí wa, ó fi hàn wá nínú Al-Qur'an, ó fi hàn wá láti ipasẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Ìbẹ̀ǹbẹ̀ àwọn ẹ̀ṣà nínú ẹ̀dá l'Ọlọ́hun fi mọ̀. Ìbẹ̀ǹbẹ̀ Ọlọ́hun nìkan ni fún rẹ̀ lọ́mọ ẹnìkan ò ní bá mọ̀ pé Ọlọ́hun ọba ń jẹ́ bẹ́ẹ̀. Ẹnu àwọn èyí tí a jọ mọ̀ tí gbogbo wa tí a dá mọ̀ tọ́dẹ̀pọ̀ ni a máa mú wa lẹ́kọ̀ọ́ kan láti máa wá fi dára wa lẹ́kọ̀ọ́ ní pé kí lédè t'Ọlọ́hun ń jẹ́ bẹ́ẹ̀, àṣírí tí ń bẹ ń bẹ̀rẹ̀ tá a bá fẹ́ fi b'Ọlọ́hun ọba lò ọ̀nà tó lè fi ran ìgbàgbọ́ wa lọ́wọ́ ni. Ìta mú wa lè ní Al-Fattah. Al-Fattah orúkọ Ọlọ́hun ọba tó gbajúmọ̀ tó ti gbọ́rí náà ni. Nítorí orúkọ Ọlọ́hun ọba òun ni wọ́n fi ń sọmọ ní Abdul Fattah, ẹrú Ọlọ́hun ọba tí ń jẹ́ Fattah. Kí ni ìtumọ̀ Fattah? Òun lọ́ba tí kì í ṣí nǹkan tì. Gbogbo lẹ̀kùn pátápátá, lẹ̀kùn oore, lẹ̀kùn àánú Ọlọ́hun ọba ní máa ṣí. Lẹ̀kùn dẹ̀ra Ọlọ́hun ọba ní máa ṣí fún ni. Níjọ́ tí gbogbo lẹ̀kùn bá dàbí ìgbà kó ti tì pa, ṣíṣí rẹ̀ ọ̀dọ̀ Ọlọ́hun ọba ní kẹ́ wá sí. Allahu Akbar. Lẹ̀kùn a máa tì mọ́yàn nínú ayé tí ìyàn wá ọ̀nà tì pé ọ̀rọ̀ yìí ọ̀nà wo mo lè gbé gbà, bó mo ṣe lè ṣe tí ò ní sí bá ti ṣe mọ́. Ẹ bá ń gbọ́ kò rí bá ti ṣe mọ́, ìyẹn kì í rí bí yóò ti ṣe mọ́ nígbà míì. Ọlọ́hun dẹ̀ lànà pé ọ̀nà rí níbi tí ò ti sí ọ̀nà. Ṣé ń jọ́ tọ́nà dímọ̀ Ànábì Musa alayhi salatu wassalam, Fatahu nu òun là ń tù. Ọ̀nà dímọ̀ Ànábì Musa níjọ́ tí ń kọ́ àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Fìràwọn tán sáré òru mọ́júmọ́ wọn kúrò ní ìlú bí ẹja tètè jáde ní ìlú kí wọ́n má bàa fura mọ́. Wọ́n ti wá rìn síwájú, ṣùgbọ́n tí Fìràwọn náà padà mọ̀ sí pé wọ́n ti jáde ní ìlú tó mú wọn lé nígbà ó yẹ lé wọn pẹ̀lú gbogbo nǹkan ọ̀gùn. Wọ́n lé wọn bọ̀ wá, ọ̀nà jìn síra wọn. Àmọ́ nígbà táwọn Ànábì Musa alayhi salatu wassalam àtàwọn tó kó lẹ́yìn kan odò níwájú tí ò sọ́nà tán lè gbà mọ́, ẹ̀yìn ò ṣe padà sí wọn ti gbúrò Fìràwọn náà lẹ́yìn pé ń lé wọn bọ̀. Iwájú tí wọ́n fẹ́ dájú kọ náà odò ti wà ń bẹ̀. Àwọn èèyàn ń pariwo pé inna la mudrakun. Musa wọn ti lé wa bá, Musa wọn ti lé wa bá, wọ́n ti mú wa, ọwọ́ ti tẹ̀ wá. Ànábì Musa ní kàlà, rárá, ọ̀nà sì ṣẹ́kù. Níjọ́ tí gbogbo ọ̀nà bá dí, ọ̀nà a máa ṣẹ́kù lọ́dọ̀ Ọlọ́hun ọba. Lẹ̀kùn bẹ tó lè ṣí, emergency door ṣì wà t'Ọlọ́hun lè ṣí. Àwa kì í mọ bí ó wà, tí sọ́nà ọ̀tún ló wà ní àbọ́nà òsì, sọ́nà wájú ló wà ní àbọ́nà ẹ̀yìn, òkè ló wà ní àbísàlẹ̀. Emergency door gbogbo ìṣòro pátápátá ń bẹ lọ́dọ̀ Ọlọ́hun ọba. Nígbà bí ọ̀rọ̀ wá dé yìí kò níyànjú kankan mọ́, kì í sọ̀rọ̀ Ọlọ́hun ọba. Fa'alun lima yurid. Fatahu l'Ọlọ́hun ọba tó lè ṣí gbogbo lẹ̀kùn. Kò sí lẹ̀kùn kan tó nílà láti ṣí. Nígbà àwọn ọba ti wá tètè ṣàdúrà kó ti tètè pawọ́ Ọlọ́hun ọba kọ́rọ̀ tó dì báyìí, kò sí ní tá a lè ṣe mọ́ bí ọ̀rọ̀ dé yìí, kò sí yẹn sọ̀rọ̀ Ọlọ́hun, kò sí lọ́rọ̀ Ọlọ́hun. Ànábì Musa alayhi salatu wassalam nígbà tí gbogbo lẹ̀kùn tì, gbogbo sábàbí parẹ́ pátápátá, Ànábì Musa tún ń fi yẹ̀kínú sọ̀rọ̀ àmọ̀dájú ìgbàgbọ́ tó yè kóró. Ó ní kàlà, láyéláyé kò possible. Ọlọ́run ló ní á jẹ́ kí n kó yín jáde, yóò wá ní n kó yín jáde, ọ̀nà tó sì ní àgbà náà lágbà. Ó sì mọ̀ pé ló ń bẹ́ẹ̀ dájúdájú kò ní ṣe nǹkan kọ́ mẹ́yẹ̀ sí pé yóò lànà síbẹ̀. Inna ma'iya rabbi, olúwa mi ń bẹ pẹ̀lú mi, sayahdini, yóò lànà fún mi. Ọlọ́run ti padà lànà fún wọn sínú odò ibi tí ọmọ ènìyàn kan ní ronú possible kọ́nà wà, Ọlọ́run lànà síbẹ̀. Ìyẹn ni pé ṣòro tí ń bá mi fínra tí ń bá wọ̀ náà fínra àti gbogbo nǹkan tí máa kọlù wá nú ayé tá a mọ̀ rò pé ká surrender lókù kò sátúnṣe mọ́. Eléyìí ti kọjọ́ ọ̀rọ̀ àdúrà. Àìmọ̀kan ni o, tó bá pe Fattah ọba tí máa ṣí gbogbo ilẹ̀kùn yóò ṣí fún ọ.
tọ́lọ́run bá fẹ́ ṣí yóò ṣí fún ọ lọ́lọ́run fi ròyìn ara rẹ̀ nínú Suratu Fatir ó ní ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha wa ma yumsik fala mursila lahu min ba'dihi wa huwa al-azizul hakim. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha wa ma yumsik fala mursila lahu min ba'dihi wa huwa al-azizul hakim. Allah ni ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha. Lẹ̀kùn ọlá lẹ̀kùn ọlá tí ń bá ṣí fún ẹ̀dá kan fala mumsika laha kò sẹ́gbẹ̀rún alásàsí tó lè tì í pé wọ́n á dọ̀nà ẹ̀rú ṣe mọ́ pàwọn àṣà tá a máa dánù ká Ọlọ́run lè kọ oore mọ́yàn bẹ̀tẹ̀ ọmọ ènìyàn burú wọ́n lè dọ̀nà yẹn rú wọ́n lè fọwọ́ aago sẹ́yìn kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ fala mumsika laha bíbélà kan ṣí dáàmù ni torí Ọlọ́run ní ma yaftahillahu linnasi min rahmatin fala mumsika laha ìmsáàkù ní pé ká fẹ́ dín kankan tí kìíní yẹn ń tì lọ́pọ̀npọ̀n àwa fẹ́ dì í mú a fẹ́ di ìjánu ẹ̀ mú àfẹ́ kó lè lọ wájú mọ́ Ọlọ́run ni mo ti ṣí ó ti ń tẹ̀léra wọn ó ti ń rọ́ jáde ẹnìkan wá fẹ́ dì í mú ó dàbí kẹgbẹ̀rún àjẹ́ lọ dúró níwájú dáàmù ńláńlá kan wá sọwọ́ báyìí kan nítorí àwọn fẹ́ kó mi yẹn mọ́ lọ ẹ dákun má ṣe sọwọ́ yìí kí lọ́wọ́ wọn àtàwọn gangan fúnra wọn àtọwọ́ wọn kí lọ́nà níwájú dáàmù omi ò gbé gbogbo wọn lọ fátíù ní tọ́lọ́mbà ti ṣe fún yẹn ìṣípayá tọ́ba ti ṣí fún yẹn fala mumsika laha kò sájẹ́ kò sóṣó kò sémèrè kò sọ́lásàsí tó lè dúró níwájú fátíù yẹn nígbà tọ́lọ́ ń ṣe fátíù yẹn fún anabi Muhammad sallallahu alaihi wasallam tó ní inna fatahna laka fathan mubina ṣíṣí tá a máa ṣí tá a fi ń jẹ́ fatah nígbà tá a ṣí fún wa Muhammadu fathan mubina ìṣípayá tó lójútùú tí èyí ṣe tàṣàsí tí èyí ṣe tòògùn tí èyí ṣe ti gbogbo àwọn ọdún táwọn yẹn máa dá yẹn olúwa ṣí fún anabi Muhammadu sallallahu alaihi wasallam ó sì dé ní eléni báwọn yẹn ṣe ń gbógun ti ìsìláàmù tó ẹ dákun ṣé èmi àti Ọlọ́run wò mọ́ ìsìláàmù la tèrò fi ń pọ̀ mbẹ́ láwọn tá à ń gbéra wa lọ kóòtù tá à ń bá ìsìláàmù lójú jẹ́ ń dúdú gbà yìí kí lérò fún wa ń wọnú ìsìláàmù sí tòun ti bá ṣe ń blackmail ẹ̀ sí lérò ń pọ̀ mbẹ́ sí fatiwa àtọjọ́ kìnìún àná tọ́lọ̀ ní ìzájá nasrullahi wal fatihu tí àrànṣe mi bá dé tí n bá ṣe fatihu yẹn tí mo ṣí èmi Ọlọ́run tí ń jẹ́ fatahu tí mo ṣí nǹkan tí n bá ti ṣí kì í dúró mọ́ kò sẹ́ni tó lè dá dúró ẹgbẹ̀rún ọ̀tá ò lè rí nǹkan kan fi ṣe ma yaftahillahu linnasi min rahmatin ìkẹ́ tí ń bá ṣí kò sẹ́ni tó lè tì í. wa ma yumsik fala mursila lahu min ba'dihi wa huwa al-azizul hakim. Ọlọ́run ní gbogbo ilẹ̀kùn àánú tí ń bá wá tì pa fala mursila lahu min ba'dihi kò sẹ́ni tó lè ṣí o ẹgbẹ̀rún àwúre kò sí ní tó lè wẹ̀ kò sí wọ́ọ̀ ṣe ọ̀hún kò sí wá sí jí ọ̀hún tó lè já tó lè tú ọlẹ̀ níwájú Ọlọ́run bá Ọlọ́run ló tì ọ́ pa Ọlọ́run tì wá pa o Ọlọ́run tilẹ̀kùn orí mọ́ wa mọ́ tilẹ̀kùn àánú rẹ̀ mọ́ wa eríṣiríṣi ilẹ̀kùn orí Ọlọ́run máa ṣí fún yàn o lè ṣílẹ̀kùn àzìkí fẹ́ lómi kọ́dà bó kàn ń já ewé létí ọ̀nà káàkiri ewé fúláwà tí ń kàn ń já nǹkan kan tí ọ̀bá là káì mu tó bá náà sáwọn yẹn pé ẹ wá rà wàláhì ọ̀tá yóò máa rówó ni torí pé a ti ṣí fún àti ṣí fátíù yẹn fún pé kọ́ mọ́ rí yóò mọ́ rí tẹ̀léra wọn ni kò ní ogún ní kò ní yéhùn náà sí mọ́ òun gan fẹ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yóò kàn mọ́ sunkún pé kí n máa ṣe fọ́lọ́run tí ń ṣàánú mi tó báyìí jẹ́ńpọ́ Ọlọ́run àmọ́ ṣe irú orí bẹ́ẹ̀ fẹ́ lómi nígbà tó bá pa àwọn èèyàn kan wá sí kan wá bá òun dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run òun fẹ́ sílé ó pè wọ́n lóṣù yìí kò tún ju bí oṣù méjì lọ ó tún pè wọ́n tún nǹkan ńláńlá kan tẹ́lẹ̀kẹ́ ní bá ń dé òun náà ní lè pè yàn mọ́ ẹ̀rú ọmọ báyìí pé ha tí kò ní dìsọ lẹ́nu báyìí pé ìwọ yìí nìkan náà ni tẹ́mi nìkan ni ẹ̀fátíù nù tó bá dé yóò máa dé tẹ̀léra wọn ni tọ́lọ̀ máa fẹ́ tilẹ̀kùn náà gbogbo ọmọ ti papọ̀ ni bọ́ọ̀mọ tí ń kú níyàwó ọmọ sàárẹ̀ tí gbogbo dúkìá ọmọ parẹ́ Ọlọ́run tì inú Ọlọ́run tilẹ̀kùn mọ́ wa o Ọlọ́run ṣí fáwọn ànábì Ọlọ́run láwọn ṣíṣí tó fi ṣe wáàsí fún wa ìyá tó bí ànábì Ismail alayhi salatu wassalam nígbà tí ń dààmú tí kò sí gbogbo ọ̀nà ti dí ní Mẹ́kà wọ́n fẹ́ mú mi Ismail tí ń pòfóló ọmọ kékeré ní tí mú yàn lọ́wọ́ ń pòfóló kò rómi mu ìyá rẹ̀ náà ń gbẹ̀ǹgbẹ kò sóúnjẹ kò sómi àná Ibrahim ti yẹ́yìn padà náà ń pàṣẹ tọ́lọ̀ ń pa nù pé fi wọ́n lẹ̀ síbẹ̀ wọ́n á wà nù dẹ́sàtì kò sí ilé kankan bẹ́ẹ̀
kò sóúnjẹ kò sómi obìnrin àtọmọ kan lọ́wọ́ ẹ̀ kò sẹ́ni kankan kò sílùú kankan tòsí ó sáré ogun orí àpáta Sàfá ọwọ́ tún owó sì kò rẹ́ni kankan ó pariwo ẹnì kankan dáhùn ó tún bọ́lẹ̀ ó tún sáré gìrìgìrìgìrì eré yẹn là ń sá láàrin Sàfá àti Márúwà lẹ́nìí Ọlọ́run ní a máa sáré yẹn kí dúdú alálàájì ọmọ sá kó lè máa jẹ́ ìrántí ìmánì ìgbàgbọ́ tó ṣẹlẹ̀ láàrin yẹn lọ́jọ́ kìíní àná ó sáré gun eré àpáta Márúwà ó tún wọ̀ tún owó sí owó wájú ọwọ́ ẹ̀yìn ó tún pariwo pé sáré ní tó lè ṣàánú mi kọ̀rẹ́ nìkankan gbogbo lẹ́kùn títì ó wá kun lẹ́kùn Fàtáhù nìkan Ọlọ́run ọba tí ń jẹ́ Fàtáhù ṣẹ̀ṣẹ̀ wá sí tiẹ̀ nípe tí gbogbo lẹ́kùn bá tì kì í tì lọ́dọ̀ tèmi emergency door sì tún ṣẹ́kù Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ wá ní kó mi Zemzem kí màláíkà wá tì yẹ́ bọ̀lẹ̀ omi Zemzem wá ṣẹ̀ṣẹ̀ wá ṣẹ́yọ Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ya Nabi Ismail alayhi salatu wa salam àwọn mèremère bẹ́ẹ̀ pọ̀ tọ́lọ́run dá nínú àrà Anabi Yunus àtọwọ́nú ẹja ńkọ́ síyẹn máa wọnú ẹja kíyàn já sínú odò kọ́ wọnú ẹja síyẹn tún máa survive sí wọ́n lè bára rẹ̀ situation kúrò kọ́lọ́n tún lè ṣàánú rẹ̀ mọ́ ọwọ́ abára ẹ̀bẹ́ kọ̀ wá já kan ní tí wọ́n sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu mina dhalimin ẹ̀mí rẹ̀ balẹ̀ sí Fattah ń kó lè lànà ó lè ṣí nígbà tó tẹ̀mí rẹ̀ balẹ̀ sọ́lọ́wọ́n ọba tó ké pé láti inú odò láti inú ìsàlẹ̀ odò inú ẹja lọ́hùn Ọlọ́run sì tún ṣínà yẹn fún ọlọ́mọṣà ṣínà fún wa o gbogbo ẹni tí ń dààmú tí ń wá ọ̀nà orí ọ̀nà àánú ọlọ́mọṣà lànà fún wa Ọlọ́run lè ṣínà orí ọmọ fún yàn yọ ọmọ bímọ tẹ́lẹ̀ òun náà mọ̀ ìpín mọ́kàn lòun òun ò ní kọlu obìnrin kọ́ mọ́ doyún táwọn kan bẹ lọ́run pé kọ́lọ́run tiẹ̀ fáwọn lẹ́yọ̀ ọ̀kan òun ó sì máa kọlu yọ máa kọlu ayé ó túmọ̀ náà ṣe family planning ní ẹ̀kan bímọ wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹ̀dá òun náà ní kò ṣe mí náà ìgbẹ́nu abá ti ní ká dán wò báyìí yóò ṣàtúndóyún ni fatiwu ọmọ ni wọ́n rí wọ́n á lè wówó kán mọ́ rí kò sí fatiwu fún wọn níbi owó ẹlòmíì á sì ṣí fatiwu owó fún kò ní sí tọmọ ńbẹ á ṣí fatiwu mímọ̀ fẹ́ lòmíì ẹ kọ́lẹ̀ ọ̀kan yóò máa fi mọ ẹgbẹ̀rún tó bá dákẹ́ báyìí tó rọ̀gbọ̀kú yóò máa mọ nǹkan sí i ni yóò máa ronú yóò máa discover sí i ni bó wà lójú oorun wọ́n máa fi nǹkan mọ́ fatiwu torí nìyẹn ó lè wá owó kọ́ mọ́ rí Ọlọ́run lè kó gbogbo ẹ̀ papọ̀ fẹ́ lòmíì Ọlọ́run lè ṣe fatiwu ẹ̀mí gígùn fẹ́ lómi ó lè ṣe fatiwu àlàáfíà fẹ́ lómi Ọlọ́run má ṣe fatiwu gbogbo orí fún wa ọlá àti tóbi Ọlọ́run jímọ̀ tá a ṣe ní èní Ọlọ́run jẹ́ àsọpọ̀ rẹ̀ láyé wọ́n fi ṣe àṣemọ́ wa Ọlọ́run dákun àwa ń bẹ̀ mọ́ ṣe wá lẹ̀ ní àrípò ṣe gbogbo bí ọ̀rọ̀ wa kù sí dákun tètè bá wa tún bẹ̀ ṣe òun dákun tètè bá wa tún bẹ̀ ṣe. Olúwa wa ń bẹ̀ má ṣe wá lẹ̀ ní àrípò ṣe gbogbo bí tọ̀rọ̀ wa kù sí dákun tètè bá wa tún bẹ̀ ṣe ó dákun tètè bá wa tún bẹ̀ ṣe. ṣé níbi owó lọ̀rọ̀ wa kù sí. Allah dákun tètè bá wa tún bẹ̀ ṣe dákun tètè bá wa tún bẹ̀ ṣe. ṣé níbi ọmọ lọ̀rọ̀ wa kù sí. dákun tètè bá wa tún bẹ̀ ṣe ó dákun tètè bá wa tún bẹ̀ ṣe. ṣé lórí ilé lọ̀rọ̀ wa kù sí. Allah dákun tètè bá wa tún bẹ̀ ṣe ó dákun tètè bá wa tún bẹ̀ ṣe. subhana rabbika rabbil izzati amma yasifun